ti elara kokoro alate to tata ni owo alate madam ibeji ni beni sir ikeji ni na wa nbi beni sir omo luwo ni eji gogogo ni wa bo ta mo be ede la ma claim ede le ma claim beni sir ti e ba se pe oko yin mo fe ri na kin te to ba soro se aduru la ite ko yi oto to tun fi fikun omo luwo loko yin ife nbe le nbe iku se ko le ti wa bayi beni time lo mu mi wa si bi ba pe e ma sanu fun pa le to ra le yan kokon mi ati enikan na ni e so kini e e le yan kokon an family yin ko ani bi aline ni mummy wa won ti bi omo tele won ti bi omo marun tele so in my time ni kon ni won bi si other daddy wa awon ye wa ni fe wa tori pe mummy wa fi da won fi daddy won sile wa fe daddy ti wa so won ko yura wa gan ti en fe won fe ri wa rara won ka mo aburo won mummy wa gan o to be la so pe won bo wa sodo wa won ma pa won ti won ni fun ni okan wa wa de ni ani kankan awon mo baba wa na ya daddy wa ya o merin won fe so awon yen na won ti e ko se leyin mi ati enikan enikan le se mi ki n ri enikan pe leyin ohun nikan na ni mo le ri pe mi ko se enikan ani bi aline ni ya wa de ni bi nkan ton sele ri mami wa gbo ton ti dagba oju won ti oju de an worry won ti ma le ta ba de so fun ma sunkun ni e de la won wa se ko leyin na wa ibado de yi wa oko ti yin ko omo fe loko ti yin bo iko lo wa bien sa omo melo le ti bi fun meta ma e joko awon kan yi o sma ri e sun mo kini e dada e wa gbenu si awon kan yi o ti ma repeat are ti pe o ti ma npe mi bi ko pe mi lojo bi ko pe mi pe oko won ti lekun pe ita lo sumo jumo ohun lo si be kan ma tun ko oko ma tun be oko e pe ah kini nkan to sele se ko le bi tele fe jesun ni se ti o ba te wa leyan wa tun mo si pe ke ma sin ke wa ma se yàwó tẹ fẹ́ rárá dá wọn á ní àwọn olè sílẹ̀kùn o pé àwọn olè sílẹ̀kùn àfi tílẹ̀ bá mọ́ so tílẹ̀ bá wa mọ́ torí wọn bá wá wálẹ̀ wọn wá sílẹ̀kùn fún un ó dẹ̀ ti máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ìkan tẹ̀ ṣẹlẹ̀ tó pé mi ní last year tó ní kí n má bóun dúpẹ́ o pé ọpọlọpẹ ọlọ́run pé òun bá ti kú dànù ọkàn fẹ́ lọ wà ń pa mo ní wọn fẹ́ lọ wẹ́ pa àbó mọ̀ọ́kán tó ń sọ ni sọ̀n ṣeré ó ní rárá o pé wọn fẹ́ lọ wà ń pa ni mo wá bí léèrè pé kí ló ṣẹlẹ̀ ó wá ní pé ọ̀rọ̀ pé èèyàn ó ní pé ó bèrè nọ́mbà ẹ̀gbẹ́n ọkọ bèrè nọmba ẹgbọn lọwọ ìyàwó ìyàwó à ń pe nọmba yẹn fún ọkọ wa gbọ́ dáadáa bí fóun wọn lè pe fóun lóní fọt so ibi tí kànlẹ̀ ti pe nọmba bí ẹ̀mí èjì abẹ́mẹ́ta ìyẹn náà sá ni ohun pé òun pè mọ́ sí kò tí o bá ti gbọ́ kó gbọ́ nìyẹn tó ti já fún ìgbà lọ ọ̀kan ìdí nìyẹn bó ṣe sọ fún mi olúwa gba fún ìyẹn mọ́rúwá ló dẹ̀ ní fi pawọ́ dà lẹ́kọ̀ọ́n o ma gba fun ohun kilo tesis fun ohun gbogbo kan to ma de ti ja bayi to ma ti ni so o ma gba fun owo e ma fomole ni o ma baje o wa san o wa lo ba ninu maruwa pe o ma gba fun ohun ni o nitori gbogbo fun to ma bo se wonu maruwa nu to se nwa lo o wa wonu maruwa wa ni pe to fe ri lale yen gan pe awon nkan ti o ri awon ma se fun lale o se nwa lo niyan ni nkan bi agun melo lo pe after 11 mo se wa lo niyan o se o lo wan paru egba to fe lo wa pa egba mi o ni ko se anybody to gbo awon family oko re nko won wa ni fe won ma mo si gbogbo e last year gan na si wa ba wa pari kan tori o ni isu kan to sele dodo kin lo fe mo fe anu ni mo fe mi fe mo o to ba ti se tan oju e ma wa le o ti na mi ki mi to bimo fun mi ni paro but to ipo fun mi o je mo o fun mi si bi ise nkan yin mo ma wo mo lara pe ah en to fun mi si bi ise ba pe se ti mo wa fi sile se mo fi bi su olo telo ohun lo fi mi sibe tori igba temi ati ejo wa eyin e mo bo lori ero ayelujara e wa wo bi won se fo ori obirin oko re lo fo ori e beyen o e wa wo bon se fo ori e iru anu wo lo fe mo fẹ kẹ ràn mí lọwọ ni ọdọ irú ìrànlọwọ wo ló fẹ bí kí n tẹ ríbi tí mo máa sùn torí yàrá kan ni ohun àtọkọ ẹ ń gbé ọdọ ẹni mo dẹ ọdọ ẹni mo wá ó dẹ lọmọ mẹta mi dẹ lè kọ àwọn ọmọ rẹ kó àwọn ọmọ rẹ wá ni bẹẹ ni kò fẹ fún ọmọ rẹ tó máa mú nǹkan. Yàrá kan tún ni ìwọ náà àti oko rẹ ń gbé kò sẹ́ni tẹ màmí ti dàgbà dáadáa rẹ ti kú sọ̀rọ̀ sí kinní ẹ̀ màmí ti dàgbà ojú kankan ti fọ àti wá sígbà ẹ̀rí gan ta mú ìsùn yẹn wá but nígbà yẹn nìkan ṣẹlẹ̀
ti isu sele ngba yen so gba won gbe mi la abuja olohun rara sir sanisile juna ngba yen sanisile de wa kese bi ati ni so ma gba ti awon gbogbo awon yen wa pe wa okunrin lo fo e lori bayi ijo to fo ori eleyi ki lo se o mo subulu le ni mi mi ma ko mo subulu le ni ani ki lo se to faja okay o subulu ni ke to ko e lona o subulu olo na mi mo ro pe mi mo mi understand nkan de so tele ni o faint be ni kan to faja oni pe oni omo egbon oni omo egbon e kan ti mo mu sodo lati omo yen wa ni 7 years old oni mo ti mu omo yen sodo omo yen lati gba ti mo ti mu sodo o ma na mi gan o ma na mi o je nikan to jo o ma na mi lori pe ibe e deep gan o be ni o ji won ko wu sinu won ko wu sinu e ni ah okay o fo nkan me nbe ko fo mi nkan ko fo boya ki wa lowo e to fi gba mi ni ori mi mu ah ki maruwa ben mi lo fi ya e lori be e mo ko sa pe e to ba bo sinu ti kini e ba bo nu eyin ju e ju e ma ti fo ni e o ga o ko ipa le ni kankan na ni e le ni kankan ah o si o mi a fun le la ri bi omo emi ati la ri bi omo iya to pe won bi mi ati gan ni o possible ki kan ti lo commit ori to ba ko mo to ba bi ni leji ben ni sa toro on gan lo pe mi ana ati ijeta nikan yen ti sele o sa pe mi pe taye jo mo mi pada sinsin ohun olowo lowo i am to cancel okay mo lo ra card pe kin pe ki lo sele oni joba mi send owo moto ohun ti fe ku kini ede ti ma nsele tipe tipe sumo tori pe mi na wo pe ara kan ta ngbe se ni ma so ko ma bo oni mo fun ma ni ko ma mu mara bo kini e ti wa nle bi kan so pe ti o ba fi le ku ni awon ma pa awon ma padanu ni awon de ma lo se won to ma so wa se tonju awon ka ju won ma lo le o gba lati se won ojo won wa lo le won ma ki lo ruko re adeolu adeolu kini odewole juwe ka won yan me tan so ade o adeolu odewole o ko ga pupo o la ko la mo lo ngbe ngbe ni korodu adeolu odewole agbede olorogbo lo ngbe ni agbede olorogbo ni korodu keke maruwa to ngun bo lo fi na aso lo si agric adeolu odewole to ngbe ni agbede olorogbo ni korodu ogun keke maruwa o fi na asolo si agric e to ba ba wa mo e dakun e so fun e ni ko yoju si wa ni badan ko yoju si wa ni agidigbo oya e fi number re takun o le ba wa pe adeolu odewole to ngbe ni korodu ni agbede olorogbo ogun oka ogun keke maruwa o fi na asolo si korodu a fi na solo si a solo si eh si a greek a solo si a greek 080 number re ni o ke ba wa pe 23 080 23 23 94 94 67 67 08 e ba ntun pe 080 080 23 23 94 94 67 67 08 e ba npe lekan si 080 080 23 23 94 94 67 67 08 e ba mi pe ko yoju si wa te ba pe e tun text e e je omo pe o ngba lejo e je ko mo Nigeria oju oye pe gbogbo ru wa bayi ako e je tun wo bobirin se ri lekan elomi o wole sugbon mo fe ke ri photo obirin ke tun wo e wo bo se fo ori obirin e wo bo se fo o nitori po mo pa awon ole eyan ah e wo bo se fo ori obirin e wo bo se se omo olomo se by force ni marriage ni to ba mo ko ti su o o fe mo se o wa le ku o laye ni e ba se ti npe se number re lo e mo be se npe ni e mo text e e je omo pe asise gba ni to nse o ma se o o ma se o o fi ki igun obirin loju bayi o si fa to ba bonu eyin ju enko o ku nanu en to bi mo fun o omo meta lo ti bi fun okunrin meteta obirin atokun obirin meji okunrin kan to o number re ni 080 23 94 6708 e seun e ti ba mi te e ma pe o ko te pe na ni nje ben awon yen ti pe lo kon bi ni e ma pe daada
e so fun pe o gboro yoju si wa nbi iri to gboro yoju si wa idi meji ni alakoko won toju e je toju keji na ni ta so me ni nu e ni ni gbe e dide Abundi Lord, Shalaye, Unikaluku.